Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. fọ́ wúmà yẹn lẹ́sẹ̀ tó bá yé wúmà yẹn jẹ́ òun lélẹ́yìí ẹni yẹn lélẹ́yìí ọkùnrin yẹn ló wọ yẹ́lò yìí ọkùnrin tó fọ́ wúmà yẹn lẹ́sẹ̀ tó bá yé wúmà yẹn jẹ́ òun lélẹ́yìí orúkọ tí wúmà yẹn dá lórí péjì ẹ̀ òun lélẹ́yìí mú bọ̀ ní ẹ wò. Lizzy Anjorin ọmọ Ṣàgbàrá gbẹ̀tọ̀ tó ń sunkún ọmú ẹgbẹ́sàn yẹn lọ ta ló lọ. ó máa ṣorí burúkú ni Tóyìn Adégbìtẹ́ ó máa ṣorí burúkú ni ìwọ ta lọ lórí burúkú ìyálàjà ẹ tó gbàyàn kan lágbàtọ ta ni wọ́n ń tàn ìwọ tó ṣoríire inú ayé ìwọ lórí burúkú tó ń tọrọ jẹ ìwọ táyé òye ìwọ awáyé má ṣe rere ìwọ ẹni òfò ìwọ ẹni Plenty òṣèré tẹ́ ẹ jọ jà. ìwọ ẹni èpè ìwọ ẹni àdánù ìwọ lórí burúkú wọn tẹ́ pé jọ́ tó ti délé ayé òun bá wọn ṣoríire so ìwọ náà ń gbàyàn lágbàtọ ìwọ táyé òye ìwọ tí ò kà fún Tóyìn Adégbìtẹ́ ó rí wúmà tẹsẹ̀ ẹ̀kọ́ yẹn ni wá pa ẹ jájọ kà ẹ jẹ́ ká jọ kà nǹkan tí wúmà yẹn sọ ẹ jẹ́ ká jọ kà I don't want to play the video ẹ lè lọ play video yẹn ẹ lè lọ play video yẹn mo ń bọ̀ òun rè ń bọ̀ ẹ wò mi ì fẹ́ ẹgbẹ́ àwọn tí wúmà yẹn sọ ẹ wò ó ní today ẹ jẹ́ kí n fi wọ̀nyí ara Facebook náà wúmà yẹn ní today makes a day she wish she would not forget in a hurry but she always remember her face off with oh God kíní yìí o ń bọ̀ mo fẹ́ mi ì rí dáadáa ok jẹ́ ká wò báyìí but only but in all only today marks a day she wish she could not in a hurry but she always remember her face off with a monster in human flesh. But in all, she chose to hear this ruthless and unfortunate incident of her life with dignity and grace, making the best of unwholesome. Let me read it. Only this is a throwback video of when Said Musadoluwa, aka Ibile MD, Harmony Gardens, and Sheikh Badamosi MD, Red Bricks Homes developers of Amen Estate, instigated the Nigerian police force against me to get me arrested on a matter that is pending in court. Their matter is pending in court. So he now bribed and instigated the police to get this woman arrested. Saheed Musebolaji physically assaulted me on the 28th of November 2021 and succeeded in breaking my legs and has left me permanently on crutches. Yet decided to get men of the force to be harassing and intimidate me. Here is Inspector Adekola and Inspector Inamdi harassing me on the hospital bed. Only anyway, judgment was finally delivered today on this matter, and I want to thank anyone who has reached out to me. Blah blah blah. Okay, okay, but okay, only today marks a day I wish I could forget in a hurry, but I will always remember my face off with a monster in human flesh. This is the victim of this man. It's a monster in human flesh. Monster, you know who they call monster? Somebody who doesn't care about people's life, who doesn't care about anything around them, he doesn't care. Now I said, but in all, I choose to bear these ruthless and unfortunate incidents of my life with dignity and grace, making the best of my unawesome situation. It's 2 years today. Said Musadoluwa, aka Ibile, physically attacked and assaulted me
and yet denies till this very day. To say life has been very difficult and challenging, having to struggle with mobility is an understatement. But I like to see myself as work in progress, as work in progress, as as I embracing my new reality while thanking Jehovah for his mercy. My heartfelt gratitude goes out to everyone who has been part of my support system during this challenging period of my life. I can't thank you all enough. I believe in the love of God Almighty. As such, I believe this particular ordeal of mine with this evil man must be part of the experience I need for my inner maturity here on earth before I could blossom forth into the best version of myself for the great journey back home where purity, love, and justice reigns forever. Nigerian government, anyway, I believe in injustice at all levels. At it must now be served. Hear my man and hearts and hereabouts by God. So I will not stop to seek justice at our court and at God's court. Hmm. Oh God. So this woman, she have a estate. She's managing an estate. She's estate man. She have her own estate. This thing, management, whatever. She's into estate management, right? So she have her own land and all that. And I could remember there was a video that somebody did that was asking Ibile that who allocated land for you? Where did your land started from? Is it from the middle, or the front, or at the back? But instead of answering them, giving them positive answer, he started attacking them. That was the man he attacked because no, somebody did interview. It was about 3 or 4 people to assault. And I don't want to believe it that Nigerian government are watching this man. You are watching this man say until when it now turned when it's with your family member. When your family member now started facing this thing, is that when you're going to stop this man uh, from the harassment, the way he bully people around in Lagos State? Come on, come off it. Come on, come on, come on, come on. Let's stop all this. To be honest, come on, Koda. Now let me stop about Lizzie Anjorin there. Now I want to talk about what is going on between Akegba Gold and Alhaja Kaula. To be honest with you, it's a very good example of what females have been facing, the harassment females are facing in our society. Agbọ́bi tí ìyá Alhaja Kaola sọ wípé wọ́n ti wá káwọn mọ́lé wọn fún lẹ́yìn jẹ kínní kan oríṣiríṣi. You want to marry this woman by force by fire. In the Muslim religion in our land, it's a scam. Ẹ̀yin obìnrin ò ní voice, obìnrin ò ní voice. Àwọn ọkùnrin wa ìkà wà nínú wọn, irú wọn nìkan irú wọn ni ẹni àwọn tá à ń sọ̀rọ̀ yìí. Nígbà tó mú obìnrin bìnrin tó dẹ̀ enjoy tó yẹn, ṣóbìnrin yẹn ń sùn ni? Tó ba ẹsẹ̀ jẹ́ tó yẹn. So tí kí ló porúkọ ẹ̀? Tí Alhaja Kéwúlà, mo ná Kéwúlà. Alhaja Kaola, tí Alhaja Kaola tí ò bá jẹ́ pé ó mọ Ọlọ́run tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe, you understand? Tó bá jẹ́ pé ó jẹ́ èèyàn tó náà wà spiritually gifted, tó jẹ́ aṣíwájú ẹ̀sìn àbí nǹkan kan, irú ẹyin tí wọ́n fún jẹ yẹn, possibility wà pé iye ò ní sọ.
ẹ jẹ́ n wo fídíò ẹ̀ mo mọ̀ pé mo lè play fídíò tiwọn Alhaja Kaola. Now nǹkan tí wọ́n fún Alhaja Kaola ní petition wọ́n fún ní lẹ́tà láti gbé lọ sí ilé ẹjọ́ ṣó ti yé yín ṣe rí nǹkan tí wọ́n ń ṣe fún ara wọn nínú àwọn pípù yẹn ṣe hàn pé Alhaja Kaola ń ṣe hàn pé wà ní umura wọ́n ṣe máa sẹ́ẹ̀tì ara wọn ọ̀pù nìyẹn wọ́n ṣe máa ṣe fúnra wọn nìyẹn o Alhaja Kaola wà ní umura nísìnyí wọ́n ti wá lọ gba wọ́n ti gba bench warrant ṣó ti yé sìn so tí woman yìí bá ti ń bọ̀ láti umra tó bá ti ń láǹdì báyìí wọ́n kàn máa arrest ẹ̀ because wọ́n ti gbé kéèsì yẹn sìn Ìlọrin ni wọ́n gbé kéèsì yẹn lọ ṣó ti yé yín Alhaji Sheikh Akeugba Gold tó ń gbé nìbàdàn ó wá lọ fáìlì kínní ní Ìlọrin ó wá lọ lo Ìlọrin address ó wá lo address Baba Bariga ṣé Baba Bariga no ṣé Baba Bariga náà ni yeah ó wá lọ lo address ibẹ̀ yẹn ṣé kò ní dàbí pé wọ́n jọ conspire mi mọ̀ I don't know bóyá wọ́n conspire bóyá wọ́n conspire because Baba Bariga sọ wípé òun ò mọ̀ kankan nípa ẹ̀ ṣé ní nǹkan tó máa ṣe fúnra wọn nìyẹn o láàrin nínú ẹ̀sìn gbogbo wọn pátápátá látòkè délẹ̀ náà bí wọn yẹn máa ṣe wá ń bọ̀ tó bá ti láǹdì wọ́n wá gbé lọ sí court wọ́n wá gbé lọ sí Ìlọrin from Ìlọrin ó máa lọ court wọ́n máa remand ẹ̀ do you understand wọ́n máa remand ẹ̀ sí prison bóyá 4-5 days tó fi máa gba bail bond ẹ̀ ó máa wà bẹ̀ yẹn because they just want to suppress you they are oppressor they are all oppressors èèyàn jáde wá ó ń sọ nǹkan tó ṣẹlẹ̀ sí ó ń sọ experience ẹ̀ ẹni pé ó ń bá yàn kan jẹ́ this is I'm sick and tired of you people the way tẹ́ ṣe máa ń ṣe ní society nígbà tí èèyàn kan jáde wá pásítọ̀ jáde wá gbogbo yín lẹ dìde tẹ́ ń support ẹ̀ gbogbo yín lẹ dìde tẹ́ ń support ẹ̀ àṣírí gbogbo wọn ti tú báyìí tí bá ṣe àwọn tí wọ́n ń dì mí lọ́wọ́ mú ẹ rí pé mi ò sọ̀rọ̀ nípa gbogbo tó ṣẹlẹ̀ ẹ rí pé mi ò sọ̀rọ̀ nípa gbogbo tó ṣẹlẹ̀ so wọ́n máa wá gbé woman yìí wọ́n wá gbé lọ sí ilé ẹjọ́ ẹ wò dọ̀mà wọ́n wá gbé woman yìí lọ sí ilé ẹjọ́ ẹ wò dọ̀mà wọ́n wá gbé woman yìí lọ sí ilé ẹjọ́ wọ́n wá remand ẹ̀ sí prison a wá wà ní emoru trauma yẹn a wá wà ní prison gbogbo àwọn tó máa ń ṣe nǹkan burúkú ní society lẹ́ ń support ẹ̀dẹ̀ ń sọ pé kí Nàìjíríà dáa báwo ni Nàìjíríà ṣe fẹ́ dáa olórí ẹ̀sìn odidi Alhaji Akeugba Gold kóhun àti and we know these people as very best friend wọ́n mọ̀ pé nǹkan tí wọ́n very close they were very close two of them Alhaji Akeugba Gold àti Alhaja Kaola they are very close tá a máa ń wò wọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wá di pé wọ́n á ní kó lọ máa bú Alhaja Kaola according to her kó lọ máa bú Alhaja Kaola kí gbogbo àwọn ọmọ kékeré yẹn lọ máa rí kó máa rí fín ẹ̀dẹ̀ níyàwó sílé ẹ̀dẹ̀ pera yín lórí ẹ̀sìn ẹ pera yín láàfà and all this is happening ẹ wá ń drag Alhaja Kaola lọ sí court ẹ̀dẹ̀ níyàwó sílé so tí wọ́n bá kóró ẹjọ́ ìbáwá bá yín Alhaji Akeugba Gold báwo lẹ ṣe fẹ́ da gẹ́gẹ́ bí àfà tẹ pera yín ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ṣe bẹ́yìn làwa ẹ má jẹ́ sọ̀rọ̀ wọ́n gbọ́ yín mà yes ma ẹ bá mi yí kíní tẹ́ fi gbọ́ mi yẹn lẹ̀. ẹ rí yìí tí ó lọ gbé lọ sí Ìlọrin yẹn tí Alájà bá kó ná owó yẹn fún ayé ẹ̀ kó tó dé kó ti wá lọ́ọ̀yà
wọ́n lọ kàn náà. ṣebí lọ́ọ̀yà lọkọ wọn náà lọ́ọ̀yà lọkọ alájà kìíní náà. so no Ìlọrin yẹn kò lè possible. wọ́n fẹ́ fìyà jẹ ni gbogbo sáà ìbọn ṣe máa fìyà jẹra wọn nìyẹn. àní bó ṣe máa ń ṣe fúnra wọn nìyẹn sẹ́ẹ̀. mo mọ nǹkan tí mò ń sọ sẹ́ẹ̀. ṣe so wicked. very wicked. àwọn ẹ̀ ní ṣí ẹ̀sìn àwọn eléyìí nígbà tó bìrìbìrì ṣé tó dẹ̀ ń ṣe lẹ fẹ́ ṣerú ẹ̀ bí kẹfẹ́ ba láìfù ẹ̀ jẹ́ ní òrírú ẹ̀ rí. mi ò rírú ẹ̀ rí o. strong nígbà tí ìtọ́ ń sọ pé Lizzy dákẹ́dákẹ́ tí Lizzy sí wọn lù wọ́n ṣọ́lẹ̀ fún àtẹ̀bá dán gbogbo nọ́ọ̀sẹ̀sì yẹn wò. bẹ́ẹ̀ni. ìṣègbè tó bẹ̀rẹ̀ sí bá wọn pè wọ́n ṣe lọ mú kóòtù wá kán wá ti gbé. so now tẹ́lí gbogbo àwọn èèyàn tó bá mú ẹ̀tọ́ ẹ̀ lẹ́tọ̀ọ́ ṣe máa gbé ìbàdàn tó máa lọ gbé wọn wá ní kí lórúkọ ẹ̀. Nílọrin máa competition ní máa kọ SARS èmi náà competition SARS máa wá fi gbé òun náà. máa competition SARS máa competition pàǹtí máa wá fi gbé òun náà. máa ń lọ fún òun náà. bẹ́ẹ̀ gbogbo wọn ọmọ aláìtí wọn wọn ṣìnà ṣe gbogbo wọn ẹ wo bàbá yẹn ìjọ tí bàbá yẹn ti wá fún Lizzy láti mọ̀ pé gbogbo wọn jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀sà bọ́ọ̀dù ni. àwọn alágàbàgebè jẹ́ ni mo ti hẹ́ẹ̀tì bàbá yẹn ìyẹn Akẹ́gbà Gold yẹn. náà bìrìbìrì ó wá gbé ló fẹ́ gbé lọ sí Ìlọrin ṣe bó lọ́kọ ó ṣàlẹ́ni tó ń fẹ́ ṣé ìgbésí ayé ni wọn ṣé èèyàn kan lè wá gbé ìyàwó títí ẹ kó wá gbé kó lábẹ́ ẹ kó gbé lọ ẹ máa wo bó ṣe ń rò ṣáwọn eléyìí wá ní ẹ̀sìn àwọn eléyìí ẹsẹ̀ àwọn babaláwo gan bẹ́tà wọn àwọn babaláwo táàrin bẹ́tà wọn. ẹ̀yin má dì. àwọn ìgbà tí Saheed tó máa ń sọ nọ́ọ̀sẹ̀sì pẹ̀lú Lizzy tó kó fún ṣóòrù òun lórí tó kó fún kòbàkòbà pẹ̀lú àwọn tó wà ní Maryland àwọn ọkọ àtìyàwó wèrè yẹn ṣé bẹ́ẹ̀ ẹ̀rí gbogbo àgbáyé ṣe ń ba ojú Maryland yẹn jẹ́ ẹ̀rí bó ṣe di ẹni ẹ̀tọ́ bó ṣe di ẹni ẹ̀sìn. ó tún lọ ń dá sọ̀rọ̀ ọ̀rọ̀ kí lorúkọ ọbọ̀ yìí no ó tún dá sọ̀rọ̀ ọbọ̀ yìí no ó tún dá sọ̀rọ̀ ọba. ṣé ẹgbẹ́ lọ́kọ̀ jáde lẹ́nu yẹn ṣọ́ọ́ni tó lọ́kọ̀ kí ló bá yẹn ṣe fún ṣé òun fẹ́ jọba ni ṣé ẹ bá lè kàn ni ìgbélé ti fẹ́ kàn kí ló ní tó fẹ́ fi jọba bó ti mọ̀ rí ṣé bó ṣe fẹ́ jọba lélẹ́yìí oníjàbàjàbà àtìyàwó àtọkọ ìyàwó náà wọ́n ọmọ ọlọ́mọ tó ń sọ̀rọ̀ tó ń sọ nǹkan tó wà nínú ayé ẹ̀ ẹ̀wọ̀ bímọ títí wọn wọ́n fọwọ́ bọ ọmọ tí wọn ṣé ìgbà tí Lizzy kó gbogbo àwọn ọmọ wọn jáde ọ̀rọ̀ tó sọ sí Lizzy tó bẹ̀ sí ní rán àwọn ọmọ wọn lépè ṣọ́ọ̀n lọ jókòó jẹ́. everybody jókòó ara wọn jẹ́jẹ́. jókòó ara wọn jẹ́ nìyà. bẹ́ẹ̀ni. ìgbà tí Saheed lórí mú dàrú tó dé pé gbogbo obìnrin lòun máa ń bú gbogbo èèyàn ni ṣé ti Lizzy kò ṣe lọ́wọ́. bẹ́ẹ̀ni. ó tó bẹ̀ sí ní nà ní ó tìrìtì fọ́pọ̀ ẹ̀ gbogbo ọ̀rọ̀ olè tó ń jà káàkiri tó náà fi ń kọ́ mọ́ṣáláṣí tó fi ń kọ́ skúlù arábìnrin náà lè ti rí skul tẹ̀ ń kọ́ arábìnrin yìí ni kí ló ṣe fún yín gbàgbọ́n lẹ́lọ́gbọ́ kó jáde ṣé ó do ṣọ́ rèpù ẹ̀ lẹ́sẹ̀ lọ túnú ibi tó wà káyọ̀májì àwọn tó lẹ́sìn àwọn ló ṣe àwọn olè ẹbí ẹgbọ́n kan tó sọ pé ẹ̀kọ́ máa fún àwọn mínísítà kọ́ yà wọ́n wèrè kọ́ máa gbé wọn bọ̀ wá bá wọn àwọn olórí burúkú ṣọ́wọ́n àwọn eléyìí jẹ́ ẹlẹ́sìn àwọn gbogbo àgbáyé ń sì ṣé ní ilé wọn kọ́ lọ́ ti ń kírun wọ́n bá fẹ́ kírun ẹ máa wàásù nǹkan tẹ́lẹ̀ wọnú ilé wọn bó ṣe rí ẹ máa wàásù rọ gbogbo àwọn tó à ń ṣe mark may ṣé Lizzy jí sòro dàbí Lizzy sọ fún pé gbogbo àṣírí yín ló wà lọ́hùn ẹ̀yẹ tún wá lẹ́lẹ́kejì. iṣẹ́ náà dákẹ́ fẹ́mú. dákẹ́ fẹ́mú ni bá bí ire wa gbàgbé wọ́n tún wá lẹ́lẹ́kejì. ó dákẹ́ fẹ́mú. bìrìbìrì ó fẹ́ gbé lọ sí Ìlọrin kí ló ń ṣe fún Ìlọrin. ìwọ̀n ni sì ni bó ṣe ṣe fìyà àní tó bá tẹ ǹjẹ́ bí wọ́n ṣe ṣe fún kinní náà nìyẹn kí lórúkọ talọ́lọ́hún. ó náà ní talọ́lọ́hún ṣé àpò talọ́lọ́hún àti Oníkùránì náà jọ gbé
àníṣe sórí táwọn yẹn ti ní mẹ́kà tó wà yẹn náà lòun owó ló máa ná á lọ pàǹtí á lọ gbé gbàgòdù á competition sí ní pàǹtí. mi ò rí irú ẹ̀ rí kẹ̀. kù lọ́wọ́ ẹ̀ Ìlọrin báwo mò ń gbé Ìbàdàn àbí mò ń gbé ìlú lẹ́yìn mi dẹ̀ ni máa jẹ lọ máa lọ competition. mi ò rí irú ẹ̀ rí o. Súná mi. wọn ti ẹ̀ ní respect fóbìnrin rárá ṣeéṣe. àwọn tó pè lọ́run tó pè lẹ́ àwọn náà máa gbà á lẹ̀ pàǹtí wọ́n náà ti ń ṣe yẹn. tó bá ti wọ́n lágbára tán. wọ́n máa ṣèkà fún àwọn obìnrin tó bá ti dọ́lọ́run gbé wọn pé tó ti gbé wọn sípò ọlá kí tán ṣépè fún yín ni. ṣọ́bí ṣé àwọn ṣe mi ò rírọ àwọn mùsùlùmí eléyìí láyé. mi ò rí irú ẹ̀ rí. mo fẹ́ silent ẹ̀ nílòótọ́ ọlá ànábì ọlá olújísàn. petition ibi tó wà yẹn ó lè kọ lọkọ ó lè kọ petition ló máa ná wọ́n máa ná bí 500,000 wọ́n máa wá gbé Akérégbà gold so wọ́n dẹ̀ máa sọ wọ́n máa ń pẹ́ kán gbà wọ́n lọ sí court. imagine mo kàn wo mo ní kí ló ń ṣẹlẹ̀ ẹ dúró what is going on. ẹ máa wo àwọn people ìbọn ṣe wicked ó lọ lọrin wọ́n lọ gbé obìnrin. ó ń gbé lọ sí lọrin. ẹ tiẹ̀ fi ọkọ ẹ̀ dẹ̀ wà láàrin wọn o. kí ló dé tẹ̀ ń ṣe báyìí lẹ́ ń sìn ká lẹ́ ń pè lọ́lọ́run. èmi mọ kò tiẹ̀ yé mi ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé mi omi ní parọ́ fún pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí o. mọ̀ wọ́n rí ọ̀lẹ́ bá wọn sọ̀rọ̀ ni. ṣé tàbí ẹ̀ understand nǹkan tí mò ń sọ. ọkọ alájà Kaula máa ń lọ́ọ̀yà yẹn máa ń lọ́ọ̀yà tí máa mẹ́ pariwo síta ń gbà yẹn ṣe bọ́kọ ẹ̀ ní ó sì ń fẹ́ rà. tó bá fẹ́ ra kójọ. ṣé bá ara wọn ni náà ṣé bí lọ́ọ̀yà wọn ni lọ́ọ̀yà àwọn Akérégbà gold ni àwọn kìíní ni ẹgẹ́ tí nǹkan tí mi sọ ń sìn. ìyẹn láti wá pè wọ́n ìyẹn láti wá pé kí ló ń ṣẹlẹ̀ gbogbo style tájọ máa ń lò nígbà tájọ wà papọ̀ iṣẹ́ ẹbí náà máa ń ṣe iṣẹ́ ẹbí náà máa ń ṣe náà ni bọ̀ wáì tó jẹ́ pé obìnrin iṣẹ́ kí ẹ̀yin àfà ẹni sùúrù mà nígbà tí obìnrin sọ ọdí ilẹ̀ nǹkan tó kẹ́yìn kan tà pẹ̀lú àfà iṣẹ́ kẹ́ pé wọ yàrá kẹ́ pé wọlé kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ kẹ́ bá wọn parí ẹ̀ ẹ wá ní pé kán sù ẹ̀ kán gbé lọ kán sù ẹ̀ sí Ìlọrin torí Ìlọrin lẹ lágbára sí ẹ mọ̀ bó ṣe ń operate because mo sọ fún yín pé. bí ni èmi náà wà múra nù ní kọ́ lọ bá mi wù bí àwa fún wọn ìwé court máa fọwọ́ báyé wọn jẹ́ mi. but anyways n tó ṣẹlẹ̀ ni wípé ìyá Kaula wà ní umuransin tó bá ti dé tó bá ṣe. ṣé ní ẹ̀sìn wọn tó ń sìn yẹn wọn ò ní áìkì tó pẹ̀lú kúránì nìyẹn kéwú tó máa ń pariwo lẹ́nu yẹn. ẹ gbàgbé ẹ gbogbo. ibo igi númúrà yẹn èmi tí bá fẹ́ competition fún yàn nínú rí tí mo wà ní competition múrà yẹn gangan ni màá ti competition wọn wá gbé kí tó dé. mi ò rí irú ẹ̀ rí láyé ẹ̀yin tẹ́ pé ayé lọ́jọ́ tẹ́ kí ni nǹkan tí èèyàn lè emulate kí ni nǹkan téèyàn ń kọ́ lára wọn because we understand. ìgbà tọ́rọ̀ Lizzy ṣẹlẹ̀ àti àwọn pípù yìí you don't mọ bẹ́ẹ̀ ṣe lè pé alájà ni gbogbo yín lẹ máa bá sọ̀rọ̀ gbogbo yín lẹ close mọ́. ẹ wá pariwo síta kó bò gbogbo wọn kó bò wọn láìláì jẹ́ kó wọn lọ gbọ́bi jókòó sí. gbogbo ẹgbẹ́ wa lọ níbẹ̀ wà bó ń bẹ̀rù wọn. I love that Lizzy love Lizzy o. ẹ gbàgbé ọmọ akin tó bá ń pèèyàn lọ́mọ akin Lizzy jẹ́ ọmọ akin. ó kó bò wọn ta ló ń jẹ́ Akérégbà góòlù ta lẹni náà. kó bò wọn respect yẹn dẹ̀ dínkù ṣé mo pé mo màmá respect máa yẹn o. ìyá Akérégbà góòlù yẹn ṣe níjọ́ títí ọ̀rọ̀ Lizzy ṣẹlẹ̀ níjọ́ ẹ̀ báyìí mo gbé sí -0 ni. àwọn dẹ̀ wo láti ìgbà yẹn gbogbo àtìgbà yẹn gbogbo nǹkan kò ní respect mọ́.
lọ́wọ́ ṣe tìrìtìrì ṣírí gbogbo yín wà lọ́wọ́ òun tó sọ̀rọ̀ wọn di kọ́mẹ́dì. ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ kí n play, ẹ jẹ́ kí n tiẹ̀ play nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn, because I just don't understand. Mo kàn ń wò pé ó dà, kí ni gbogbo eléyìí báyìí? What is all this? Àwọn wo tó ló ń kúnlẹ̀ tó ń rárá arámọ̀ káàkiri lélẹ̀? Ah, hmm. Wọ́n wá nu ọ̀kan lọ́mọ, wọ́n wá dẹ́ sí Alhaja Kaola, kó mọ bú Alhaja Kaola. Mo mọ̀ pé lè máa kúkú bá wọn trend ẹ̀, wọ́n bá wọn trend ẹ̀ dáadáa kí alákan. Náà ni mo mọ̀ pé wọ́n máa bá wọn trend ẹ̀, ibi tí gbogbo ẹ̀ tí ń ṣe kinní náà ló máa ń like. ẹ wo bó ṣe búlì, kí lorúkọ woman yìí, oníkùránì, ìyá ọlọ́ṣun. Mo rí tí yẹn barúgúdú sí ẹ̀gbẹ́ ẹgbẹ́ mufti Ìlọrin. Ṣé mufti Ìlọrin ló fẹ́ ìyá oníkùránì ni? Ẹ̀yin tèmi, bó ṣe búlì ìyá oníkùránì nìyẹn. Ká ló mọ péjì Alhaja Kaola? Okay, hold on. Ó dàbí mo ní fídíò yẹn lórí bíbá. Imagine bó ṣe búlì ìyá oníkùránì. Mo ní bíbá, mo jẹ́rìí. Àwọn máa ní lọ́wọ́. Irọ́ ni màmá ò gbé o. Wọn ṣí ààrẹ. Màmá ò ṣí ààrẹ o. Gbogbo tí wọ́n lè rí. Okay, tí mo ti máa rí. Láyọ̀ náà ò gbé. This is unusual.